Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Iki olohun ala olohun ore ajenje tan tolohun koma ba eni kokan wa ni gbogbo biti abawa aku oduna asiku orire tin benta yi ti Zulhijja ni aye ti ma ko gbogbo nkan to da sinu ibi ti Ọlọ́run ti pàṣẹ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sì fi ájì tó ṣe ní orígun kan gbòógì nínú orígun ẹ̀sìn tí a sì pé bíyàn bá kírun tó gbá àwẹ̀ tó yọ zaka tó ṣe gbogbo ohun tọ́lọ́run ni ó ṣeun àfi kí Ọlọ́run tún fi adé Mọ́kà kí ó tún fi dé ìyẹn náà ni yóò jẹ́ kí ẹ̀sìn rẹ pé àti àwọn tí wọ́n ti lọ Ọlọ́run má ṣe ní àlọ́mọ́ gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ́ ńbẹ̀ lọ́wọ́ báyìí Ọlọ́run dákun ṣe iṣẹ́ yẹn ní amalan makbulan wa sa'yan mashkuran wa mahjuran Ọlọ́run dákun la taruduhum khaibin má jẹ́ kí wọ́n padà sílé lófìfo gbà á pẹ̀lú àwọn tó ti gbà á Ọlọ́run Anabi Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí gbogbo wa náà ti mọ̀ àwọn àlùfáà lọ́tún lọ́sì wọ́n ti sọ̀rọ̀ nípa iṣẹ́ hajj òun kọ́ ni àwa fẹ́ sọ lálẹ́ yìí àwọn àlùfáà ti sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ lóríṣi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  tó sì já sí pé tí kò wá ń sọ òun náà ó bá òfin ọlọ́run mu àṣẹ máa gbọ́ lọ́dọọdún aya alhaju ashhurun ma'lumat faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidala fi alhajj وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب بيولون تي سنو القرآن نالا شكاجة دي نصرة البقرة آية 197 كيني أفعلوا بيلا لي موري فيديو كانتي وان بيكا كري nípa arábìnrin kan tí ó ń bẹ ní Mọ́kà bóyá TikTok ló ń ṣe ni bóyá Instagram ló wà ni tí ń sọ pé aláhùnmá tuhítulẹ̀ afọ àbí kíní kan tulítú àbí nǹkan view tèmi lè yàtọ̀ sí tẹlòmíì mo rí bí oníkálukú ṣe jáde lé lórí ẹlòmíì tiẹ̀ sọ pé kò ní hajj ajì rẹ ti bàjẹ́ igbá kan ti ṣe àwọn kan ti ṣe gbogbo wọn ti sọ òun náà ni àmọ́ àríwòye tèmi lórí ẹ̀ òun ni mo fẹ́ sọ yìí ṣe rí àlìyínsánú àdúgbò mọ̀ jẹ́ ìlà gbogbo tí èèyàn bá ti mọ̀ ọ̀tá nǹkan náà lè jẹ́ tó bá ti mọ̀ kódà tí èèyàn bá mọ̀ lọ́hùn o lè mọ́ sìn ẹni tí ń sọ̀rọ̀ yẹn arábìnrin náà ni mo bá wí ó ṣe é ṣe kó má ti mọ́ lọ́hùn kó tó lọ sí Mọ́kà àbí kó mọ́ kó má yè torí pé kò sí ń tá a fi mọ́ lọ́hùn tó ju ìmọ̀ lọ òun ló fi sọ pé fààrí fúnni ẹ mọ̀ mí kọ́bílà à ń ta abudúùnì síwájú kẹ tó máa sìn mí wọ́n máa làm ya àrífù ni ẹnikẹ́ni tí ò bá mẹ̀mí ọlọ́run fakífa wa ohiẹ ta abudi ni awa ya abudi ni báwo ló fẹ́ mọ̀ mí sìn à máa kẹ́kọ̀ọ́ nípa nǹkan ni ká tó ṣe nǹkan náà náà ń tọ́ba arábìnrin náà lè má mọ̀ kò má ń pa tó lọ ṣe
then ki se pe oni keun ni won so pe ko ma lo si maka pe oni keun ni kan to ba ti gbo laro wa o gboro lo abi to hun o le ma mo nkan kan o le bun maka ko da o le je na obirin tin ben saudi tin se ise nbe ran o le ma sise e ko ti e mo bi ti alif doriko ko mo bi ta ba doriko amo yin gbo kini hun ni o na nka idunu njo mi a je ki e mo misbehave pe se mi na mo bara mi maka ah ati lo tawafu atun tin bo o atun tin de idunu a ma sele be njo mi se ti idunu ebi de oro bo yen le bara yen ki kan ba yan lojiji nbe se ti ba wo video yen dada e ri pe in to nka yen bo se mo niyan bo se mo elomi ti bu awon agent yen e wo dada ni na to ba pe agent lo ba lo agent na o ni se ju ba na lo won a se telkinu ni won a pe si won lenu ni to agent lo ba lo e to daju kiro agent be ko obinrin le ko ta ba n ko lo se ri o bo se ri allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anna khalas fanta ala amu a ko le ko ni ki se ba wa yo egba si a ma bu pe ah ye kini gan o ri nkan se le de lo mo ka bayi ko ra mo tun ro obinrin kan na to na tun jo ah ni ko sin ta fe bu ah ni bo ni kankan nu won oro won ti gba ibu eni deri tin jo ndikaba nkan meji si meta lo le fa ikanuel ni tin mo so nipa arabirin to nse video yen e to njo ndikaba akoko idunu le mujo tori pe gbogbo aniyan to n fi lo mo ka ki sa niyan tin de teyin gba pe ah fateku ni talquran ni so yen ni imi na sa fe de maka elomi lo mo ka tori won fi maka bu elomi lo mo kan tori pe nikan feyin sakosi ani o si wa feyin o ah wallahi tin ba lo bayi ma se yin to mefa te ba wo obirin tin ka tulitu yen e re yin tin be lenu e ti fe to merin si mefa o le je nikan ti enikan feyin wu ni le pe o feyin sakosi pe ah awa ti lo mo kan laji alaji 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 lo na ba jo to n ba ti lo bayi n se fori fori fun ntelomi bade maka elomi oni man kankan pa maka elomi oni ke ko ni man kankan elomi di ata lo wa di epo lo wa na ti so fun gbo lo maka lodun yo ta to ba bara re nbe anything to ba se sa pa eko la ko ko ti to ebu ko ti to ja ko ti to la iro o ah iwe yan rada da awon amundibu ni awon kini kan ran bi e ko ni di tori pe se to lo se eda kankan ni o gba o si lowo mi gbogbo yin ten soro ten dajo yi ise maka kan o si lowo enikan e le so pe olohun gba e le so pe ko ni gba tori pe in to lohun fe lo ninu ise to se ona ni al ikhlas wa taqwa ta lo n sise yen fun sọlọhun lo n se fun to ba ti je pe olohun kullu makana lillahi maqbul to ba ti je pe olohun lo lo se fun to na si laniyan pe olohun mo fẹ́ fi maka ìjọsìn fún ọlọ́run ni makubul ọlọ́run gba wakulu makana lè gẹ́rì la tó bá ti jẹ́ sí pé kì í ṣe tọ́lọ́run gẹ́rù makubul ìyẹn la lè máa dáùtù dáùtì nì náà kò sí sí lọ́wọ́ ọlọ́run torí pé nìkan ò lè ṣe tàtọ́ lóhùn lórí ọkàn wọn kì í faṣọ jọ́ọ̀jì ẹ̀ wọn ìfẹ́ yin maka jọ́ọ̀jì ẹ̀ wọn ìfẹ́ mu rẹwà jọ́ọ̀jì ẹ̀ wọn ìfẹ́ mu faṣọ mo ma ṣọwọ́ jọ́ọ̀jì ẹ̀ wọn ìfẹ́ mu fi lọ maka bí ẹ̀mẹ́wà wọn ìfẹ́ jọ́ọ̀jì ẹ̀ la atekuwa ahuna n ti won pe ni igbagbo iyayin lo wa iyayin lóòótọ́ èyàn lè ma wúwa lára nǹkan tá a fi mọ̀ pé èyàn bú léèyàn tó bá ń wù níwà a lè wú ká lágbájá ìwà tó ń wu ìwà àwọn ẹni bú ni lágbájá yìí tó ń ṣe ìwà àwọn ẹni re ni àmọ́ bá a ti wá wò ó náà kò tí ì túmọ̀ sí pé ntàwa ń sọ yẹn lọ́wọ́ nam network ni ẹ má bá a tẹ like love short message náà la kàn fẹ́ pass nam wọn ò ní mọ̀ nípa ẹ̀ èyí tí wọ́n ń jóun ìdùnnú lè kọ́ ṣe ẹlẹ́ẹ̀kejì àìmọ̀kan lè kọ́ ṣe ẹ̀ ntẹ́yìn ò bá mọ̀ tó bá ń ṣe yóò jọun tó dáa lójú ẹ̀ ni nígbà tí èèyàn dé di kaaba tí wọ́n ń jó ń jójó gidi ni o àìmọ̀kan lè kọ́ ṣe ó lè má mọ̀lá ìdá kí èèyàn bá rẹ̀ ní 8,500,000 ẹlòmíì wọn arẹni tó san fún lọ́fẹ̀ẹ́ bá wọn kàn bára rẹ̀ ń bẹ̀ lójijì pé mi náà rèé ah yóò tí yóò bá ti dọ́lọ́ mọ̀ yóò jó o
elle est qu'est en bé ça une belle voix on ti on ton et bien fi bou elle tori ki se bi elomi kara ku ti duo nibi de lomi wa na ti lo fo lagbaja o lo maka girlfriend ile lomi girlfriend ya won kan le lomi allez la voya qui l'a fait pour me faire des gifts, mais tu es qui est là, tu es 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 là, Tarayin la won yan bayin so o Tarayin nan bayin so tori pe nte lo se lohun yen ise ni ki sere inau amalun ise ni ki sere ise ni ki sere to si ja si pe olohun lo mo eteyan o se beyin olohun lo mo eteyan o se beyin eteyan ba ti wa se ohun tolohun ti kara pe ki yan se ki yan roju ki yan se dada o so ti yeba olohun gba ni ibada fun yin aya alquran yi eje aka ni shokina ni oluwa ni alhajj a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhajj ashhurun ma'lumatun oni aji sise awon osu kan ti ati ni mopa alladhi ya'lamuhu an-nas tawon yan ti ma si ko re ntobo shawal ti debi to de ti tafwa wonu zilhijja ninu zilhijja yi enijo akoko ti o fi dijo mewa ninu osu ta wa yi ti o ma se ijo arafa ore to po membe lada to po membe bo ba di lo lagba olohun aso awon fodohil ati awon ore ati awon se lada ati ru esan tin be ninu ise tin ba gbe ninu osu ise so si faman farada fihi innal hajja eni to luwa kadara pe ki asiko eto lati lo se haji tolo ka won na kun awon ti o lo be fala rafata akoko aima woju yawo eni nbe ki se pe ka woju bayi ko yani kulluma yani arrafasu kulluma yuridu rajul inda mrati gbogbo nti okunrin le ma wa lodo yawo e ona npe ni arrafas so ti gbogbo nte le fi embrace ara yin abi kulluma yadu rajul ila yani gbogbo nto ba le pe emi e boyo ro kan le ma so ni e ma fo gbe ayin le kejo ni oyawo e ni oko e ni eletero ni eletore ni ki sese lati fo kan ayin bayi ama gbogbo on te ba le gbogbo ere te ba le se ti o wa lead sibira iyawo mi ku ni o a se nkan fun ra wa o ni o si mo se haju arrafas bijima ibara eni lajosepo won se ni ewo alquran se lewo falafu suk oro buruku oro ti o da ogboro jade lenu eni tin se haji iru eni ti awon obirin mejeji tan dragin hun ti won so tara yin fun yin eyin na wa gboro so pe ah keyin na ma ke ma face lori facebook lori instagram eyin tan se haji lowo ke ma se pe ke ma e gboro se be atawala jidal kubodo si yan jija alalaji aso ara mi ba tin be la o ni de ati jiyan pe e se ma wa mo ni sa mo ni gbogbo yi de wa fon si jade e de wa mbu wa gbajumo nto lo se tori nte lo se yen odidi ise ni to je pe Allah subhanahu wa ta'ala oni ma kada e fun yen eni ti olohun ba se ni rorun fun gbogbo gbegbe na afasiko tolohun ba to so pe mo de soti ibe falajidal o gbodo
Oh, bodo, ben un djinn. Tu m'as djinn, tu m'as fa djinn, alien djinn, al-mukhasama, wa al-mumarat. Bigere hakim fala ya juzu, lil-muhrim, bil-hajj ou bil-amra, ou bihima. Et on est fait, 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 ah, que mal, on est politique, on est fait, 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 bon Dieu, ma gèche, Fusouk, Roburuku, Ishaya Shebaba, on continue à te rahami, Kadja ou Kwebi, mon fils, Kaba Bura, Kaba, si mon wadi, mon fils Bura, et mi ati anti, mi on est kirama, et mi ati barami, on est kirama, quand tu m'as Bura, ben, comme Dja ou Kwebi, mais wa aklu riba, comme Dja ou Wili, là, tu m'as canal, tu m'as yan, ou, mon fils, chez vous, et si yo, y'a pas élevé, ils ont dit badi ou. Wa aklu mali yatim mal yatim kama jewu ama ala ni ajo ni baba omo orukan wal giba oro eyin wana mima ikeshije eti gbo pe kini wa geri zalika min al maasi ati gbo nto yato sawon kan ta kale to si je spe ese lo na ka jina si alalaji ki jiyan ki yowo ese qui sont comme un white, qui sont comme un cabal. Et nous avons fait un travail qui est chez nous. Nous avons fait le travail qui est chez nous. Nous avons fait le travail qui est chez nous. Nous avons fait le travail qui est chez nous. Nous avons fait le travail qui est chez nous. Nous avons fait le travail qui est chez nous. Nous avons fait le travail qui est chez nous. Nous avons fait le travail qui est chez nous. La bada e jajo gbe wo o ke nte so yi ko ri be o se ni o se se wal jidal bil lati ya ahsan te ba se fe jiyan e jiyan ko nun ti o da wa hadha nawu gairu mune anhu bal ma'mur fi qawlihi subhanahu wa ta'ala id'u ila sabil rabbika bil hikma buwe ta wi o si e se nbe o ninu ki eyan ba yan soro abi enti eyan mo avec tout misunderstand it, ou avec chalai, bye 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 le chéri ou sa boumbe ou on est koyo di maka, ma djani, ma dja, ma sorweni, ma cheke, ma doubourou, ma befila, ma begele, je dis, ma djera, y'a laisse, ma boue, limbe, ma yaya loue, li wana ma boue, gomolanta, avec yon, awen, kotim bembe, ni rakpe, ati womeo. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين مع السلامة.